Ẹ tún wá gbọ́ ẹ káàbọ̀ sí orí kan yẹn tó wá gbọ́ oríṣiríṣi nǹkan tó ṣẹlẹ̀ nínú fídíò tí ó wà lẹ́nu ẹ̀wọ́ oríṣiríṣi ọ̀rọ̀ àṣírí ni ó jáde nínú fídíò tẹ́lẹ̀ yìí tu oríṣiríṣi ọ̀rọ̀ ẹ̀wọ́ tó bá dé kéèké ọmọ ẹ̀dá àkùnrin ló gba aláìní kọ́nà tó ṣe àwọn fídíò tó àwọn ẹ̀jẹ̀ lára àwọn kọ́ńtẹ́ǹtì kàwá fi ọ̀pọ̀lọpọ̀ wọn fi pẹ̀lú bẹ́ẹ̀ ká sọ abẹ́. Now mani oní qualification gan olórí ogun ni ọlọ́rọ̀ ni ó ti kẹ́rù wọ́n ní ṣùgbọ́n adẹ́tẹ̀ ni. Ẹ jẹ́ kí n wo ìgbé ayé Námánì. Ó jẹ́ ẹni tó nífẹ̀ẹ́ sí àwọn tó ń bẹ ní àgbègbè ẹ̀, torí tí ò bá nífẹ̀ẹ́ nínú àwọn tó kó lẹ́rú ọmọ ìkan nínú wọn ló wòye Námánì ìbádẹ́ lọ jẹ́ lọ rí wòlíì Israel ara ìbádẹ́ ìyá ọ ẹ̀tẹ̀ ìbádẹ́ wò sọ ọmọ kékeré bí sọ pé ọmọ kékeré ọmọ ẹrú ni ọ̀tọ̀ ni ẹni tí a kó lẹ́rú ọmọ ẹrú ó kéré gan sí ohun tó yẹ kí Námánì gbàgbọ́ ṣùgbọ́n a lo ìránṣẹ́ yẹn fún Námánì. Mo wà nínú ìwé 2 Kings chapter 5. Ó tẹ̀síwájú ọba ti ránṣẹ́ ó kẹ́rù pé àbí ìsàlọ́sọ́dọ̀ wòlíì ohun tó dẹ̀ tọ́ ẹ̀tọ́ tó dáa ni tí a bá ń lọ sí ọ̀dọ̀ wòlíì ká má lọ lọ́wọ́ òfo ká mú nǹkan dání lèmi àní kí ló ń jẹ́ wòlíì. Mo lè fi gbogbo ẹni sọ pé èmi gẹ́gẹ́ bí èèyàn kan àpọ́stù ni mí. Wọ́n dé ọ̀dọ̀ wòlíì. Ohun tí wọ́n pè ní ìyanu ni pé ohun tó ya ìránṣẹ́ Ọlọ́run lẹ́nu tó tún ya ìwọ gangan lẹ́nu náà pè ní ìyanu. Wọ́n dé ọ̀dọ̀ ìránṣẹ́ yìí. Ohun tí wọ́n wò ní pé bóyá wòlíì ò tiẹ̀ jáde sí wọn kó gbọ́ wọlé wọn kí àìsàn yẹn sàn torí ó gbàgbọ́ nínú ìròyìn tó ti gbọ́ pé à ń lọ sí ọ̀dọ̀ wòlíì. Náà nígbà tí wọ́n débẹ̀ wòlíì Èlíṣà kò tiẹ̀ jáde sí ó ní lọ wẹ̀ ní etí odò. Ìránṣẹ́ yẹn wò pé pẹ̀lú bóun ṣe lọ́lá tó yìí ìránṣẹ́ yóò jáde sóhun kó tiẹ̀ yọjú kó wo oríṣiríṣi nǹkan tó ń wò ní ìyọjú sí o lọ́wọ́ ẹ̀ létí odò. Ọlọ́run lo ìránṣẹ́ yẹn fún pé tí bọ́ ní kẹwẹ́ ni ẹ lọ́wọ́ ẹ àti yìí ó dẹ̀ gbọ́ràn sí àṣẹ tí ọmọ tó ń tẹ̀lé tó ń tì í yẹn ìyẹn mo sọ pé ó jẹ́ tó nífẹ̀ẹ́ tí ọmọ yẹn fi lè lẹ́nu ọ̀rọ̀ níwájú ológun. Ó wẹ̀wẹ̀ odò ẹ̀jẹ̀ Námánì sùn. Bíbélì sọ pé ó dàbí ọmọ tuntun. Ó wòye ọmọ tó ń kó wá ó ń kó fún wòlíì gẹ́gẹ́ bí ẹ̀kọ́ gẹ́gẹ́ bí ètò tó yẹ ká ṣe fún wòlíì ní ìgbàkúgbà tá fẹ́ lọ sí ti wòlíì ó yẹ ká ní ẹ̀bùn kan dání kí a lè fi gbáre ká lè gba ìyè lọ́wọ́ wòlíì. Ibi tí mo ń lọ rèé wòlíì wá sọ pé ní àkókò yìí o ẹ̀mí Ọlọ́run pé wọn gbọdọ̀ gba ọrẹ kọ́kọ́. Gbogbo tí Námánì kó wá wòlíì ò gbà kọ́kọ́ ń bẹ̀. Námánì wọn lọ bí kí a sì ṣe wòlíì nìyẹn pé adúrú ìyanu tí Ọlọ́run ṣe yìí ó bá yẹ káwọn gba ẹ̀bùn ó bá yẹ káwọn ní ìpè nínú ẹ̀. Ìpààrọ̀ aṣọ tó wà lọ́wọ́ Námánì ó lé 10 pẹ̀lú ẹṣin pẹ̀lú oríṣiríṣi tí wọ́n kó wáyé ṣé wọ́n wá lọ láì gbà kankan. Bí kí a sì ṣe méré nìyẹn ló bá ta sọ́nà ló ń lọ ṣẹ̀mẹ̀gbọ́n àwọn tó gun ẹṣin eré ni Gíásì mú
Námánì bojú ẹ̀yìn ìránṣẹ́ wòlíì kan lélẹ́yìí ó ní farabalẹ̀ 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 ọ̀gá òun ló rán wá o oníkan mú pàrọ̀ aṣọ méjì wá o ìwọ náà ló farabalẹ̀ ṣé ìwọ̀n bá tán kó gbà wá rèé níwájú Námánì bá fún ní pàrọ̀ aṣọ méjì ìwọ̀n bá tó lè gbé ó ti gbé ó padà sílé. ẹlẹ́ṣẹ̀ wọn wò pé Gíásì níbo ni ìwọ wà ọmọ kúrò bí o ó ní ojú ni òun á bá ọ lọ. mo gbàdúrà gbogbo etí tó ń gbọ́ mi ohun tí ẹ máa dáwọ́lé tó máa ba ìrandíran ẹ jẹ́ ò ní dáwọ́lé. ọ̀rọ̀ dẹ̀ jáde lẹ́nu ìránṣẹ́ Ọlọ́run ẹ̀tẹ̀ Námánì kó lẹ̀ mọ́ bí ẹ̀tẹ̀ ń ṣe lè mọ́ kí a sì dé ní eléyìí. mo rọ̀ yín mo bẹ̀ yín tí ẹ bá rí ẹni tí ẹ̀tẹ̀ ń bẹ ní ara ẹ̀ di èní eléyìí àbí tí ọwọ́ ẹ̀ dàbí ọwọ́ adẹ́tẹ̀ ẹ̀ ti mọ̀ pé ìran Gíásì ìgbà yẹn rèé o ìran ọkọ ló ń dẹ́tẹ̀ o ṣùgbọ́n torí pé ó gba ẹ̀bùn ní àkókò tí kò yẹ kó gba ẹ̀bùn ẹ̀tẹ̀ Námánì ó dẹ̀ lè mọ Gíásì. ọ̀rọ̀ àwọn èèyàn mẹ́ta ìlú fẹ́ ká gbé yẹ̀wò irú èèyàn wo ni Gíásì? ìránṣẹ́ Ọlọ́run ni ọkùnrin takuntakun ni Ọlọ́run ti ń lò ó a máa ríran ṣùgbọ́n ojú kòkòrò ó bà tiẹ̀ jẹ́ àìláre ṣàtúnṣe ó bà tiẹ̀ jẹ́ kì í ṣe ojú kòkòrò nìkan wọ́n ní àkókò yìí ẹ̀mí Ọlọ́run sọ pé wọn ò gbọ́dọ̀ gba ẹ̀bùn lọ́wọ́ ẹnikẹ́ni ṣùgbọ́n ó ṣojú kòkòrò ibi tí mo wá ń lọ rèé fún gbogbo àwọn táwọn justice oṣù kọkànlá rèé ó kù díẹ̀ oṣù méjìlá pé àwọn kan wá ń pinnu pé àwọn fẹ́ ṣe remembrance àwọn fẹ́ dá ní ọmọ tí wọn ò tí ì sí ní òkú tó ṣe wà ní mọ́ ní ọmọ tí ò tí ì wọlẹ̀ wọ́n fẹ́ ṣe ìrántí wọ́n fẹ́ ṣe ọ̀nà táwọn lè gbà nìyẹn ṣùgbọ́n mo wá ń sọ fún wa ní àkókò yìí kò sóhun tó burú ká rántí pé àkókò báyìí ni wọ́n dẹ́mi ìránṣẹ́ ní ègbodò kò sóhun tó burú wípé a ti ẹ̀ fi ẹ̀hónú hàn ní ọjọ́ yẹn ṣùgbọ́n ohun tó burú ni wípé ká dá ayẹyẹ sílẹ̀ láti fi wá owó láti fi wá frame kán pé àpèjẹ ohun tó burú jáì nítorí pé ọmọ náà ò tí ì wọlé ní àkókò yìí kò ń ṣe ohun tó lẹ́tọ̀ọ́ sí ẹnikẹ́ni láti ṣe. mo rọ̀ wá nílé lóko àkókò rèé tí a ò gbọ́dọ̀ gba ẹ̀bùn gẹ́gẹ́ bí ohun tí Gíásì ṣe tí ẹ bá wá rẹni tó dúró nídúró pé òun fẹ́ gba ẹ̀bùn yẹn ó fẹ́ kó bá ara ẹ̀ bíi ti Gíásì ó di adẹ́tẹ̀ ìyàwó ẹ̀ dadẹ́tẹ̀ àwọn ọmọ ẹ̀ dadẹ́tẹ̀ ìrandíran ẹ̀ dadẹ́tẹ̀ torí pé Gíásì ò sí láyé mọ́ ìran Gíásì ló ń bẹ láyé ọ̀rọ̀ jáde àṣẹ tẹ̀lé gẹ́gẹ́ bí àpọ́sù mo sọ ẹnikẹ́ni tó fi àkókò yìí tí ẹ̀mí Ọlọ́run sọ pé ká má gba ọrẹ yìí tó bá sọ pé ọrẹ lòun fẹ́ gbà ẹ̀tẹ̀ tí Námánì bọ́lẹ̀ jọ́sí tí Gíásì gbé ó máa di tìran wọn o
torí ohun tó ń polóko lẹ́kún ni àparò fi rẹ́rìn o. Àkókò yìí ò ń ṣe àkókò tí a lè ṣe ayẹyẹ, a lè fi ẹ̀hónú hàn tí a bá wá justice, kò sóhun tó burú. Ṣùgbọ́n pé ẹ wá ń pe àpèjẹ, à ń pe olórin gangan, mo tún sọ, àkókò rèé tí Gíásì gbọ́ rẹ tí gbogbo ìrandíran ẹ̀ ń dẹ́tẹ̀ o. Ẹnikẹ́ni tó bá dánwò kó má bàa kó bára ẹ̀ àti kó bá ìran ẹ̀ tó ń bọ̀. Mo rọ̀ wá fún àwọn táwọn wá justice. Èmi Joseph Aloba, mo ti gbé Olúwa káwájú mi tó dẹ̀ fi mí lọ́kàn balẹ̀ pé màá làjá lórúkọ Jésù. Mo dẹ̀ rọ̀ wá kí ẹnikẹ́ni má ṣe ṣògo nínú ara rẹ̀ pé bí ó bá sí tọpẹ́lọpẹ́ òun, ọwọ́ Ọlọ́run ni o, èyí tí a rí ọwọ́ Ọlọ́run ni, torí kò ṣẹlẹ̀ lójú mi rí. Nígbà tí ó ṣe Jésù, ó kú asín ní ọjọ́ kẹsàn-án, ní ọjọ́ kẹjọ sí kẹsàn-án, wọ́n exhume ẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó mọ núrò. Ṣé kò yẹ ká wádìí ikú tó pa Mohbad? Tí a bá wá fẹ̀gbọ́n hàn lórí pé à ń wá ikú tó pa Mohbad, kò sóhun tó burú. Àkókò iná la lè sọ, a fẹ́ wá ìdí ikú tó pa Mohbad. Ìbéèrè méjì péré ni mo béèrè, tó jẹ́ pé gbogbo àwọn ìbéèrè yòókù mi ò tí ì need it for now, one before another. Torí wípé tí ó bá rí bẹ́ẹ̀, kí ni ìdí tí wọ́n fi lọ wú òkú Mohbad àti ìrí justice? Àwọn kan dúró nílùú pé wọ́n fẹ́ ṣe ayẹyẹ anniversary fún òkú ṣe wà nímọ̀. So oníkálùkù kó tọwọ́ ọmọ ẹ̀ bọ́ṣọ́, ẹni bá létí ó gbọ́, ẹni tó gbọ́ ó sọ fẹ́ni tí ò gbọ́, wípé ní àkókò yìí kì í ṣe àkókò fún ọrẹ. Ọ̀rọ̀ mi ò jù yẹn lọ lórí ọ̀rọ̀ justice for Mohbad. Gbogbo awuyewuye lọ́tún, awuyewuye lọ́sì, ṣùgbọ́n mo fi ń yé ẹnì kọ̀ọ̀kan wá gbé ọ̀rọ̀ ẹ̀ sọ pé ẹ máa tẹ̀síwájú, Kírísítẹ́nì ológun. Èmi mọ̀ wípé ègún ti ń débi àti yọ, tí bàtà bá dẹ̀ ti ń dún pọnlá, ó ṣetán tó fẹ́ ya, ogun yẹn ṣetán tó fẹ́ ṣẹ́. Kí gbogbo wa ká ní ìgbàgbọ́ nínú Ọlọ́run tí a ní ìgbàgbọ́ sí, tó fi rọ́wà gbedébi tó dé yìí. Òun náà lè ní sinmi lé, òun náà ni mo gbàgbọ́ nínú rẹ̀ wípé a gbìyànjú, a tiraka, a kó sínú àwọn kan láti pé ká lè di justice. Mo fi lọ́kàn balẹ̀ pé Ọlọ́run wà lójúṣẹ́ tí ò lè ní já wa kulẹ̀. Gbogbo ọjọ́ mẹ́ta tí mo ti jáde, mo tún wá ní èmi torí ẹlòmíì afẹ́pẹ́ mi aṣọ́lẹ́gbà wa bá sọ̀rọ̀. Lóòótọ́ mo busy torí pé mo lọ sí orí òkè fún àwọn àkókò kan. So ni mo fi wá lẹ́yìn pé nínú àwọn ìbéèrè, ohun tó bá rú wa lójú a lè béèrè ẹ̀, ṣùgbọ́n mo mọ̀ wípé níbi tó dé ọwọ́ Ọlọ́run ni, tí mo dẹ̀ mọ̀ wípé Ọlọ́run á jẹ́ ká borí, a máa rí justice lágbára Ọlọ́run. So ọ̀rọ̀ mi ò jù yẹn lọ, kó ní kálùkù kíyè sára. Tó bá sọ pé ogun Ọlọ́run, àkókò kan mo sọ ọ Dáníẹ́lì, àwọn tí wọ́n dìtẹ̀ tí wọ́n di Dáníẹ́lì sínú ìwò kìnnìún,
ó ṣe mí láàánú, kì í ṣàwọn yẹn nìkan ló kó bá ó kó bá ọmọ wọn àti ẹbí wọn àti ìrandíran wọn. Ogun Ọlọ́run lèyí o, kì í ṣe ti ènìyàn o. Àkókò yóò sí fún ọrẹ, àkókò yóò sí fún celebration kankan. Ẹ jẹ́ kí gbogbo èèyàn kan support mi fún justice for Mohbad láti fi ẹ̀múnú hàn, kán mọ̀ wípé ohun tó ṣẹlẹ̀ yìí ejò lọ́wọ́ ní. Ikú tí Mohbad kú kì í ṣe kú àtọ̀dọ̀ Ọlọ́run, kò ṣe kú àtọ̀dọ̀ Ọlọ́run. Kò sí ìgbà àti àkókò, mo gbọ́rin ẹni, mo rí àwòrán ẹni, á dàbí pé ó ṣẹ̀ṣẹ̀ kú ni. Ẹ ti mọ̀ pé ọwọ́ Ọlọ́run lélẹ́yìí. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú lẹ́yìn ìgbà tí Mohbad kú, tí wọ́n jẹ́ olókìkí. Ṣùgbọ́n ìyàtọ̀ kan wà tí Ọlọ́run fi sí Mohbad lára. Tẹ́ bá kíyèsí àwọn ọ̀rọ̀ tí máa ń sọ, kẹ́ bá wo ti àtẹ̀yìnwá pé ọ̀rọ̀ kú Mohbad, idà olójú méjì ni, idà olójú méjì ni. Tó bá mọ rere tó ṣe ó léwu. Yẹn bí lọ gbogbo àwọn tó mọ òtítọ́ nínú ohun tó pa ọmọ yìí, kí wọ́n jáde kí wọ́n sọ lọ́rọ̀. Ẹlòmíràn gbà bàbá gan rìn dìn, àwọn lẹ́gà tí mò ń rìn dìn, who are them, who are those? So ó wù mí ká ti rí justice, ká dẹ̀ sí Mohbad. Ṣùgbọ́n a ò lè mọ́jú Ọlọ́run lọ, àdìlágbára tó jọba. Torí lójú ẹlòmíì pé bàbá yìí ó yẹ kó fò báyìí, kó ṣe báyìí, kó ṣe báyìí. Bẹ́ẹ̀ ṣe ń rò èmi náà ń rò. Ṣùgbọ́n níbi tí Ọlọ́run náà wà lọ́wọ́ dé ni mo fi gbogbo ẹnu sọ fún wa wípé Ọlọ́run ló wà lójúṣẹ́ o. Oore ọ̀fẹ́ Ọlọ́run là ń jẹ o. Níbi tí a bá dé yìí, níbi tó dé yìí gangan, oore ọ̀fẹ́ Ọlọ́run ni. Náà mo rọ gbogbo àwọn tá a fẹ́ béèrè ilé ká béèrè tí ó mú ọgbọ́n dání, tí mo dẹ̀ ní ìgbàgbọ́ pé èmi máa dá gbogbo ìbéèrè wa lóhùn bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Torí pé mi ò fi kò sí kíní kan bí awo nínú justice for Mohbad. Wọ́n múlẹ̀ ní ó dálé awo. Kò sí awo kan nínú awo ẹ̀wà. Kò sí ọ̀rọ̀ májẹ̀ngbọ́ kan nínú justice for Mohbad. Tó bá náà tí àyè fipamọ́ tí ẹ jẹ́ kí ẹ̀yin ìta gbọ́, ó nídìí àti túmọ̀ ká lè ṣe àṣeyọrí lórí ẹ̀yìn. So bóyá mi ò tí ì dalẹ̀ ìwọ ló dalẹ̀, ẹ bá wọn dalẹ̀ lọ́la. Mi ò sí nínú ọ̀rọ̀ justice for Mohbad. Gbogbo tí a ṣe ó wà transparent. That is the reason tí mo fi lè wá síta láti sọ fún gbogbo wa pé ẹni tó bá ní ìbéèrè sọ. So màá fi àkókò yìí pé brother Hitch láti interpret. Wọ́n ti ṣe ní èyí tá a ti ṣe sẹ́yìn, kò dẹ̀ ti fẹ́ ń tọ́jú ẹ̀yìn tí wọ́n wà lọ́wọ́ láti gbé ohùn sókè láti fún wa ní interpretation ní gbogbo tí a ti sọ. Ẹ ṣé gan-an. Thank you. Yes, sir. Yes, sir. Eshegun, sir. Good evening to you, ladies and gentlemen. Thank you so much for joining us today on this platform. It's been a while. It's necessary for Baba to come out today to come and address some issues. So, for the sake of those who don't understand Yoruba, I will just do a little interpretation as to what Baba has just said during his monologue, his introduction. He started by showing us a story from the Bible of a particular servant of a prophet, a man that was sick of leprosy, and the prophet himself. 3 people involved in the story. Also, there was a particular young lady who actually advised the man that was sick of leprosy to say, come, let's go and visit the prophet. But we are not going to visit the prophet without actually going with a gift.
and the man that was sick said, okay, that's no problem, we'll go with the gift. He went with the gift of clothing and other materials like that. But when he got to the prophet's place, the prophet just instructed the man that was sick and told the man that was sick, he said, okay, go to the river and dip yourself inside 7 times. And the man did so with faith. He was healed. Then he came and told the prophet, these are the gifts that we have brought for you, because we understand the fact that we cannot come to you as someone who needs God's healing without bringing without bringing something. Then the prophet said, no, this is not a time for gifts. Whatever it is that you have brought, take it along with you. There is no need for it. But as they were going, the servant of the prophet who saw some of the gifts that the man brought to the prophet was like, no, I'm not going to allow this gift to go like that. I will just follow and go and get some of the gifts. So what he did was that he followed the prophet. He followed the man that was healed now of leprosy. So when he was going, he told the man, he said, my master, which is the prophet, has asked me to come and collect some of this gift from you. He was shouting, and the man was like, no problem, we actually brought it for the prophet. So if the prophet is sending you to come and collect it again, that's no problem. So they gave the servant of the prophet, they gave him some of the gifts. So when he was coming back, the prophet now confronted his servant and told him, where are you coming from? And the servant of the prophet was like, no, I didn't go nowhere, I've been here all the time. And the prophet told his servant that, didn't my eye follow you as you were going? Didn't my eye follow you as you were going? And the prophet proclaimed on his servant that the leprosy that left that man that was sick is gonna fall on you. So the leprosy immediately came on the servant of the prophet's servant. So from that day henceforth, it is believed that anyone that is seen with leprosy in one way or the other is coming from the lineage of the servant of the prophet. Now